Baba ni itala ji agba wa nbe yi agba nbe yi ati gugu omo baba ati gugu omo baba ko ma tele mi lo si ofa Allahu akbar yi to dun mo mi ju gan lo Allahu akbar e ti won ya wura mi si ngoro ma wura mi ninu ile e ti mo wa laje agba nbe na lo da Allahu akbar e si baba e pe fun wa na wa ba I don't know. Baba ni le so pe e ku rodo me la joko beni sugar pe ke ni body language gogo be se nto ru mu aye inni ota mi lara ni awon la ma ko la ma ja je tele tele wa la na ma pa e ju kan mi lo baba eyin e le wa ga ka ju ku di gogo lo be Nínú tí ṣẹ̀rí àwọn fẹ́ ní ká máa lékún bó tẹnìkan mọ́lẹ̀ atẹ́gùn ní dọ́dọ̀ rẹ̀ mọ́. Mo ò ní ẹkúnlẹ̀ o. Ẹ̀yin náà ni ẹ̀mọ̀ wa bàbá ẹ lè jòkó. Ẹ̀jòkó torí pé èèyàn fẹ́ ká rọ́ọ̀ ní ẹ̀yin náà. Tátẹ́gùn ò bá ti fẹ́ sí àgbàlagbà mọ́. Orú ò mọ̀ mu láti nù ni. Wà bá dẹ̀rù mọ́ bí àpọ̀dọ̀ màálí. Abi Hassan ni ha pe ke yo so mi bi sallallahu alaihi wasallam ati yoboro ti debi sallallahu alaihi wasallam ala ya rasul allah ya khair mursali alayka salatu Bí a ti wà ń bí, wá ju bàbá wa lájí àgbàlá wà yìí. Ayára kọ̀ mi. Fẹ̀yà fẹ́ ọ̀hún Kò tó di pé mi ò máa bọ̀rọ̀ lọ. Gbogbo yẹn ti ń sanwó kò na wọn. Ìyá ti ń sanwó kò na wọn. Ariwo yìí wá pọ̀ ju tá à ń se lọ. Ariwo yìí pọ̀ ju tá à ń se lọ. Kódà ó ká mi lára. Bẹ́ẹ̀ni. Àwọn tá à lè lù ni wọ́n ń pariwo. Àwọn tá à lè lù ni wọ́n ń pariwo. Tá à lè lù wọ́n. Àwọn tá à lè lù. Tí bàbá sì ń bẹ lórí ìjòkó. Tí bàbá sì ń bẹ. Látàrí fàáwọ́ àṣùwá àtẹkùn bá kọ̀ sọ́tì nẹ́bì. Tí kùránì sì, ó fún wa ní àṣẹ ni.
Oh, you go to poor, you want to be Muhammad. Sallallahu alayhi wa sallam. Where you go to say, you are not even. Sallallahu alayhi wa sallam. Tell my jump, I will let you go. Hey, I'll go. Oh, such you money, you finish ye. Baby. And it's your money, you finish ye. You want to finish it, eh? Bon, I see better, my baba. Tama baba. Eh, didn't want to. Man kana abudan lil kirami fa innahu bi fakhri mawa'a li tara 'indahu fakhra ba se poto yi kale ba ri ago yi mudani kale ri mudani e je ka ni bismillahir rahmanir rahim buya ta ba wi papo. We are tabari papo. And it is simple. Emere upadawa. Katuni bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. Eleketa yi. Enti wa legbe re. Enti mbe legbe re. Maje kie wonti e. Kwa jake duti e lo. Maje o duti e lo. Bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. Fama. Allahu Akbar. Wa so fun mo mi laaro yi. Won gbogbo nkan ti mo si mo koko alaji agba si. Won ki lo de buleyin nu koko mi si ti lola. Allahu Akbar. Bi fakhri mawalihi. Bi to ma ti da so fa ri fun yan, iyan iwo lo be. Iyan iwo lo be. To ba wo de bi akisa nu gbe pada. Allah. Tara indahu fakhra. بفخري موالي ترى عنده فخرا يماري بابا يلو جوجوما بابا لو تقول تا بابا ننجوم وتبقى لو قوم كن كم بما نو الله أكبر أنتي أمني نفنيسي ما فينيسي بيا بابا والله فلا نعبا تبا بابا يو Allah. Wa ma malakatini fi wara abadan yadun. Mo ba soro yi ki se be se to dun mi o. Be ba se ke baba la yo pe o. La yo pe. Te ba ma so huruma ni waju baba. Ko da rara. I'm in fact, tell my name. What can cuckoo see one? What can cuckoo see one? Two, by sorrow, two, and I want you, my sorrow. Allah. You're in back, I'm dancing with that back. Now, when I'm a lacatini, I must have been over. See, you are all about that, you don't. Ẹ tún bá lóògùn tó lọ pọn mi torí ẹ fẹ́ pákó tó gbé dédé ní ọmọ ẹyọ mu ẹ ti ń sí omi lára àgàn lọ́jọ́ kan máa fi wẹ̀ kó ṣe wù ní lómi tẹ̀ kan sunkún rẹ tọ́lọ́hún fún wa.
siwa ya di sheikhi oja ni won ti oko yi kurukalu ko na ti e eni ti oja ba tu ko to na ti ti ora osofo osofo mani ala fi emi ti ra temi dede ti mo ra lana owo na fi jimi lasu bayi allah wallahi tallah nuntu ma bo mo fe wole ni lati kan to ke mo fi eleyi luwo ti yo di omo ri to ba gbo wa ma malakati ni fi waro abadan ya don elu mo fi ra e won to lo multiple n tolohun san pada o po ju ta san lo o buruku tu kan ma be yin ke to nawo si le afa yin sayin be lo te ba lo tan kile yo ti ra ra da ni ele ni wa soro siwa ya di shaykhi mani ala fi la qadira siwa ya di shaykhi batafale o ina ku ala fi ala qadira oga sumo ni ma soro lo ma malakatni fi wara abadan ya don eyi to kan yin ma o kere mi afa mo dagba loje to je nkan to kan ro ni ma gun si elu mi amo ma la ko ma lori won ba lojo ale ti o da allah wa le mi lodo la pa ni le kewu se ka le ra wa gbe oni abi tan ton pa na ko pa do nini wa ma malakati ni fi wa Baba to si bi sewu du sewu lo du sewu lo ah loko mi ta le bi pe mo ni to ni ko se ada pelu anabi na ka to ma pe ni ti o ko ba ni waju olohun ki la le pe je ju lo e ka so olohun e so olohun abe ya ba ko du yin o ko du olohun ala siwa ya di shaykhi man ala fi ala qadira siwa ya di shaykhi eti mo so won ti de elomi lori ru block ta fi ko le wa la fi ko masalasi abi kire ta mo ya gbe tun masalasi sorun ni block re ti so o ko ta pe ni pe ile olohun ile olohun ta ba ti wa ri eru olohun loko lu o bodo ba ni yoju si o be ni olohun ba ni do olohun siwa ya di shaykhi abi bo nanga ta block masalasi yìí tàbí kọ́ tọ́lẹ́tì síbí náà làbí lákàn bí obì kankan mọ́ṣáláṣí ni àṣẹ máa tọ̀ sínú ẹ̀ àṣẹ fáàtì pé ilé ọlọ́run àṣẹ ọlọ́run ti dára rẹ̀ gbogbo àwọn ìgbà tá a tóbi nínú mi ráyé ẹ̀yìn bàbá tẹ bí àná tó bá rí bẹ́ẹ̀ bàbá ńlá bàbá wa lẹ jẹ́ ẹni tí ó sì wá kọ lúrú yín sí kò ní wọn tẹ bí lọ́mọ náà se mo le soro siwa ya bi shaykhi man ala fi ala qadira wala zilta tasiqini kuusa ma'arifi bi jai rasuli la khairi wa turra mukiba ba wa raji agba she abi bi ta ti ni nkan ka wa ni wala zilta tasiqini kuusa ma'arifin mutu wole alaji agba bi jai rasulillahi khairi wara turra bi to lo ti sign certificate ori re mi bijahi rasul lillahi khairi wara turra tibiti e ba pe mi ti o fo ma laji agba kun ko pe ila ru mutali uluma bi gairi shaykhin ba pe ni tre ki le n pin ka ila ru mutali uluma bi gairi shaykhin
ضلالتا أنعي صراطي لمستقيمي إذا رمت العلوم بغير شيخ Kilo de ti oro baba odojuru kilo de ti odojuru
kini baba ni to ye ka ni to ye ka ni akoko nbe ah akoko nbe kashful hammi bo gbe to ba dodo baba ibanu jere o ba gade sama won be lohun ko mu ku Allahu akbar awon afa mba yi nu je loni ibanu je to lo so saye won tun to mi si ko ma po so mi si ko ma gberu si gbogbo ọmọ tó jẹ́ ìbànújẹ́ ìran míì ní ẹkọ́ ọdọ àlàjì àgbà bàbá sì wé orí ibùkún lára wọn. Nínú àwọn obìnrin kí ó ti dálẹ̀ yìí gbogbo àfáà tí ò bá ti máa rí ọmọ ọlọ́mọ kó dé èèyàn tí ọlá ọmọ ọlọ́mọ bá kún ọmọ ẹni oko èèyàn lè pẹ́ láyé. Àwọn tá a jẹ́ kàmáléyà lónìí kàmáléyà ṣèbí amáyọ bàbá ṣe fi hàn ní ṣiṣẹ́ bẹ̀ kọ́ tá a bá sọ ọmọ tó wà látara mímọ̀ millions àníyé mọ́ tí bàbá bí tá a fọkàn tó bí alẹ́ tá a tó kọ́ aládé àgbà kálukú sílẹ̀ ni ó bí bàbá ẹlòmíì ọ̀rẹ́ egun ní máa jà bàbá ẹlòmíì ẹkún ní máa gbé kò lè bí mo dé yín ọmọ jàdájàre egun mo bí ọmọ ẹ kálukú wa ń lọ ọkọ̀ mọ́kọ̀ aládé àgbà tẹ́ ẹ bá gbọ́kọ tó dálẹ̀ ẹ fi kun ẹ̀yìn aláìmoore tẹ́ ẹ wá lọ sí nǹkan síbi tẹ́ ẹ jókọ̀ wọ̀ ẹ́. bọ́ ọ pa ẹwọ màkà owó mi yóò bòtì ẹ mọ́lẹ̀ pẹ̀lú ògbó ọlọ́run. wà á tó dá fínà wọn ní sáré. olùwà fún àtọ fẹ pẹ láyé. ṣé ìfọlọ sọ. kò ń dá fínà ní sáré. Gbogbo tó bá jẹ́ aburú tó bá délé rẹ̀ tí ó máa wọlé ní máa rí mọ́lẹ̀ ẹ má spread aburú mọ́ ẹ má kọ́ ọmọ kí ó ló lè ẹ má kọ́ lórí ibú. Ìwà àfa àtọ ọ̀rọ̀ ọmọ kí ó lẹ́rẹ́ gàd orúkọ ilẹ̀ ìṣẹ́lá fi fọ̀ hàn tìmí lisanu sheikh ìyẹn máa jẹ́ kí sí ó yá dáadáa bàbá ò spread aburú. Wàkọ́ dá fínà. Tí a bá kọ́mọ kí ó fún ọ, bá rí púpọ̀ lọ́wọ́ rẹ, bẹ̀rẹ̀ fún ní dáadáa tásítàrí. Ìwọ àfa náà ní ìsinmi, ẹ̀yìn rí ó tòrò. Nínú ilẹ̀ hàmì, iná ìkọ́yìrà lè ṣàrí dáfínú. Bẹ́ẹ̀ bá ti lè ṣe dáadáa, bí máa pa aburú rẹ ni. Ẹlẹ́ẹ̀kejì, ìlàákùnrin gẹ́mìmì. Tí ẹ bá ká burú tún lọ́dọ̀ bàbá, ọ sì rẹ́rìn jáde. Ní tí wọ́n dì bí òkè wọ́n ní àpò tó bá wọn sílẹ̀ tó lè fẹ́ láti ti yanjú ẹ̀. Kò ní wà wá o. Ní tí wọ́n rò pọ̀ lọ́gbẹ́bọ sí. Tọ́ lò pọ̀ bẹ́ẹ̀ sí èrè. Bàbá ọkọ rẹ bá mú kínkín ó sì tán náà nù. Ó sì tán náà nù Allahu akbar. Nga tí wàhálà súnsí ni bí òjò. Tí wàhálà sẹ́yọ táwọn bá rí tí wọn ò rí jẹ́ rí ìràwọ̀ sángẹ́. Ìràwọ̀ sángẹ́. Tó yọ fòòrò. Ẹja tí ò tọ́ ẹja ni ẹja búrú. Bẹ́ẹ̀jà bá tóbi ibú omi tìjì. Mo dúró padà sẹ́jù náà ni. Dábà mo wá bàbá ní yàrá ní yàrá. Sàtífíkẹ́ẹ̀tì mi ní ọjọ́ ẹlọ bọ́ọ̀lù ni ẹ̀yin náà lè padà padà fún mi ní ẹ̀tọ́ fún mi nínú ilé àbá ní sùn. Bàbá ní mú yìí sẹ́yìn náà lọ́wọ́ káyé òkè sí kò tó bá wọn. Lọ́wọ́ àyíṣà ni àwọn àdúgbò àwọn aláìjà lọ́rọ̀ àyíjà wò ha sí àtọ́. Àwọn wà kọ́ dá fínà lè ṣàrí bẹ̀rẹ̀ fáyìrì tá a sì darí. Èyàn bá wa lẹ́ẹ̀sìn mi. Kulẹ̀ ti sinmi. Gbogbo aburú tó ti kulẹ̀ jí lónìí. Kulẹ̀ jí lónìí. Kò sí àfa àtúfẹ́ kọ́ mọ́ kí wọ́n tá ara mọ́ lónìí. Àfẹ́ ẹ̀jẹ̀ àjàgbà. Káàdì bílíọ̀nù náà lójijì ló kù lónìí. Kánáwó sẹ́tà sí. Kánáwó sẹ́tà sí. Mìnà lè ha mi iná lè ọ̀rọ̀ lè ṣàrò ìdá fínà. Lára ṣe bàbá tó lọ fi gbà fún wa. Wàrà fún tọrọ rẹ. Bára bá ní ìyàrá rẹ bàbá. Ọlọ́run sì lift yẹ. Bàbá ò fara nìyẹn. Ẹ wá wú ẹ ká.
mo wo mosque yen ti government ba ko governor ni wa si ni bi ko si ati a ma wa Allahu akbar be ba ti lo lohun o ti ni gbogbo nkan o ti ni gbogbo nkan min al-hammi inna al-khayra li sharri dafina eita pe ka wa si bi oro ti ti yin opo oro yin opo o si be mi lo ri min al-hammi inna al-khayra li sharri dafina olo ni ro yin fa malaika
Yanali Fauza. Doctor Husayn. Baba mi no. Baba ti mi nje osidi. Osidi lo wole yin o. Wa man yufiq ala al-Qur'an ma la. Doctor. Yanali Fauza. Ma no do da. Wa amuna min waba. Latifu fadarikina ma lo be mo to emi ori la siri temi kole pen fika so ata kana koni baba laji agba fa agba o ti yi won toro na ne po si ala gbogbo ti yan wo si bibi re moji ba sari awo falemo Allah.
kanani fawza wa huna ummi wa abai ora ti mo so lo le je wa nibi ibi ti o ti ba ko omo yin ni kewu be se wa nbe ti yen godo san be ni baba ayen se freedom ati freedom won wa gba create mirage merin merin multi kan won wa gba regede omo pada ma so agbado leti titi ni o allah akbar ye chen ma so ankara si chen jo ra dara titi yo ko ni so o eh ni so awon ti o hen se ko ni ni se abi ko ma so bo yi asi pa ke ma kisi lo jo lohun se be won pe kan fun kan awon yo se woli ma alquran ni ma won ko ra ko se shahada ma won ma re ti o ba se yawo yo ma se ko ta fa ba ti ku ko abi bo ni o ti sejo yo lu meje ri se re and eh sanu fi lu wakt ta ba sin dada ka se lasiko dada won postpone orire ayera ye so wa e ki mo so wo qurani mo so wo qurani gbo mo ba fail yen yen allahu akbar odun ki didin to ko wa e ki lati bi o ko wa lo to de lodun ni fail wa li qurano ya lu qari'u bi pe to ba ke yin obi te wa bi ti e ba ti ni ki o ku leni lenu o ku leni le wa sami'uhu له أوفى الجزاء هو القرآن إليك وبنا وعي أما جامو راسين كمان كان يبقى جيري الإقافة لو أنت أرى لو توسي يوكو ومتي وبنا تبان بتي باران يا لو ونبقى بيبي وميوا الله أكبر يوكو باردانو bẹ́ẹ̀ bá ti wá rí nǹkan kan yọrí bíi ìjìnlẹ̀ èké wá ni àbí ṣẹ́bi ti mẹ́sálásí ni èló ní ń parí ẹ̀ nínú owó tẹ̀bí ń sòsì tẹ̀bí ń ṣe bẹ́ẹ̀dẹ̀ fún àlè tí wọ́n lọ sí ní dubai wọ́n tún wá jà wálé pé wọ́n ṣe dáadáa là ó ná ju 50 million lọ ìlú lọ́nà tó ń jẹ́ lójì bẹ́ẹ̀ bá ti ẹ̀dá páàmà tó súnmọ́ alágbára ni wọ́n ń ṣe owó léṣe àwọn èèyàn ń ṣe wọ́n ń rún owó tààrà ní ìrúkùn ẹ̀ ṣe owó ló fò wọ́n á sáré sí owó bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ ń kó dà wọ́n mọ́sálásí àdúgbò kan bẹ́ẹ̀ bá kírun bẹ́ẹ̀ báyìí tó bá fa nǹkan sí mú bí covid bá pa ebola ni ó pa ní o mo wá pe ọmọ nǹkan tó lówó lábújá mo ní wá jáde bíi kẹ̀kọ́ kí ni àwọn ẹni mú un lọ àjọ wọnú ọkọ rẹ abade familias mo níbi tí mo lọ ní kílódé mo nílé yín ní lọ ilé yín ní sọ mọ́sálásí àbábá rẹ bó ṣe rí ìdá àbí wọn náà wọlé ọjà kírun ọwọ tó jọ bàbá rẹ rí sọọlẹ kírun ń bí síbi tẹbi tó ń gbàlejò sí tàbá wa kí o níbi tó ń gbé ó ní mo sẹyìn mo lọ sẹyìn ọwọ àṣẹ bí ọtọ náà mo ló da ìmú ìwọ mo máa bá ọkọ ìyẹn ti bá ọkọ ọsẹ gbèsè ẹ bójú ṣe tì ó sí ò kọ́nà fún afúnlẹ́sàn dáadáa ló bá kówó jáde lọ́sẹ̀ tó tẹ̀lé ló bá ní wọn máa kọ́ àwọn akọ̀tà parí dọ́tà wá sí i mínísọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí hàn ní sí wọn náà kọ́ rẹ̀ wá látàkùjá yìí ò yé ọ́ tí wọ́n ti wà tẹ́lẹ̀ ń dáa bíbi tẹ́tí ń sin ẹran bẹ́ẹ̀ bá sì so wẹ́rẹ́ ẹ̀ ń lọ kà á bá nùkú múra yá tẹ́ bá bá yíyẹ bẹ́ẹ̀ jẹ́ ẹ̀ يبعد عن النيران في يوم اللقاء يبيتي فوني 100,000 اني اسو كوي مي تي مي داكو باي مو مو اغبا وا سي ني سيكا بل 100,000 نايرا الى له فوني تو سي تفي لا الو كوسي والا اني مي انا تلافا وا كوسي مي انتي بني wọ́n ní àfa àwọn tí wọ́n tẹ̀lé wá 50,000 naira ilé kéwù gẹ́gẹ́ 50,000 naira owó ẹ̀rọ àánú gbogbo ìgbòkú látàlẹ́ ẹ̀wá ẹ̀fẹ̀ mi ní 20,000.
kidan fun baba mi ti so mi diyin be ni.